ologun dudu tun ba kan bo ologun dudu de adira oko bi eni tin rogun ogun mobirin kaka baja mo kan fe ja yin si ni se ti gbo abe ti gbo po mo yin jo hun tun ti de mo gbede asaro elepo rederede o nta sansan o se yeri yeri lenu eni kan be roti mi makinde lo nje ni mo gbe wa soja wa ta ta lo nje roti mi makinde gan mayegun ifewara o morire waye oniware o tun lori ariwo okiki makinde mi gboro tititi lowo lowo e wi balakata kiti kolore si medo oloye mayegun ifewara ilu femi loye rote eni apanle ko peta ati moroti mi ko fi dudu pe funfun ki paro ko jaleri ko mowo lowo se campaign eni re ni roti mi makinde o o ti loruko o ti lokiki ko selu o to de omo makinde o pe to ti nta moto ni gboro elere ori itage lo tun je o nipo onipo o loruko ruko re mi lu titi awa ti gboruko re lori ere itage ko to di paro selu waye rara makinde loruko baba re mo yan gidi ni eni re ni je kudi olorire baba eyan pataki ti gbogbo duniyan royin ko to donorebu iyen roti mi makinde lo ti n gboruko ife mererin ga lori radio pelu television kaakiri agbaye o somode lore rote o toju agbalagba eni re ni se makinde ohun tun pada de o e ma joja kini yodo roti mi makinde 17 students lo sanwo wa e ki won lodun lodun ko to dori oba ki se pe gba to donorebu lo sese bere si ni sanwo wa e ki roti mi makinde o nle ni akoko to koko fa awon eyan senu ise kiko pe won fun lagbaja lowo ko lo mo taja tabi pe won fun eyan kan lowo ko fi dako ko seni to se ru e nile yiri ise makinde ni won to leyin awon nkan won won yi lari ti gbogbo wa fi ni tulasi ko tete wale ari pe to ba wa ni joba o je ni to le saye lore tinu tinu tokan tokan lo si fi gba si wa lenu nigba na emi ni mo polongo re pe ki gbogbo won ti leyin ko wa ba wa se ti gbogbo aye si gba be pe ko se mo dupe pe okun gbogbo ife ti le toko won si tele wa mo dupe dupe o wọn nílé makinde la ń rè adélé makinde asojú ṣe tiwa makinde padà wá sóre fáwọn èèyàn ìlú makinde táyé ṣe ó tó kó ṣe ó tẹ̀gàn ṣe ẹni tí nǹkan re ọ̀bájọ lójú ló lè máa dá ẹ̀ lórí ọ̀rọ̀ wọn lọ́lọ́gun dúdú kì í èrà tí ọba lọ́mọ ń nú wọn ní tó mọ́lọ́gun dúdú polongo rẹ̀ tó ń pariwo makinde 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 ó láti jẹ́yàn re ẹjẹ́ agbé lárugẹ mo dúpẹ́ o gbogbo ìfẹ́ ẹ ṣeun ọjọ́ ẹ kú àròtì mo wá dúpẹ́ pé makinde ọba mi lójú jẹ́ gbogbo ayé pátá ló ròyìn makinde ṣiṣẹ́ rere ẹ̀gàn ò pé kóyin mọ́dùn a lè wá bínú ẹni tì nínú gbìmọ̀ gbogbo iṣẹ́ tó ṣe lóríṣiríṣi délédoko nífẹ̀ẹ́ ò dáyé ni ó sì ṣàlàyé tó bá yá ta ní jẹ́ makinde orin ewì tó jáde sí gbangba ni ọmọ ifẹ̀ lọ́nàrẹ́bù rotimi mi makinde olóṣèlú ni nínú ẹgbẹ́ apc ló wà ọ̀nàrẹ́bù rotimi mi makinde ó ti ṣojú fún gbogbo ifẹ̀ ó ti ṣojú fún gbogbo ifẹ̀ nílé ìgbìmọ̀ asòfin alábẹ́sẹ̀kẹ́lé alábẹ́sẹ̀kẹ́lé nílùú àbújá makinde ara ọmọ ilé ìgbìmọ̀ asòfin alábẹ́sẹ̀kẹ́lé ni àwọn àṣeyọrí tó ṣe nígbà yẹn àkàkà tán ni wà láìtàláì bẹ́ẹ̀ ṣe bẹ̀gún sí tó ní máa gé òun iyọ̀ ní dédé tẹ́ ẹ kó nírúurú ẹran àtẹ̀jẹ́ àtìgbín lóríṣiríṣi tó lépo lójú dẹ́dẹ́ bóyá lẹ́mọ̀ pé kò lè dùn lẹ́nu ẹni tí ń bínú ẹ̀dá ènìyàn gàǹbàrí já lórí góòrò ẹni òde léwí ṣéràn bàbá ńlá àwọn gbẹ góòrò sáàrin oko ni òjò pàjẹ́ lóru ẹni òde léwí àbábìyá yín ni pé boni ti ń bọ̀ láàjì egungun ṣó egungun fasọbomú o mọ̀ pé sọ́nú ẹ̀kú àmúmọ́ra ni iṣẹ́ ọ̀nú ẹ̀kú ò ṣe é wí fáráyé gbọ́ ẹ̀
gbona eje ka bi egun pe sara orun osu ni bi won ti en binu roti mi won o to so faye aba bi won pe kini won kiri ti roti mi ra eje lo gba kamu ke tete wa tele wa lo ibi to logun dudu ba re ni eya si ta ni binu tin le pa kadara ofo kiri awa ti saso to ati saso si isaku saloku e tele wa ile roti mi la wa nlo fanda fanda nyanga nyanga niki amosa egbe to le se to wa ni gboro legbe ti wa egbe to ti kure we kure gbo ti won oro na lo ni won se e tete sonu ka ma ba sonu egbe APC lo ni gba awa ti moyin ati moyin lelenu reso ati moyin ti pe ti pe eyin pegan pegan e ti ku ti pe won o ti gbe yin sini sa won tin binu roti mi makinde iran baba won na ni dana ote ojo te kuku bu roti mi makinde loju ara re erin lo nrin won ni abu ni lole omo tin se ni awon dadango ni awon amu mimurawe won bu maye gu tititi agbo ma bi won o daun gbogbo rigun mererin fe lo npe mi o wi pe ologun dudu ologun dudu ologun dudu tun ba wa gbe makinde wa gbogbo rigun mejeje awon ti makinde ni gbogbo mo da keke won le tele ni keni yato si makinde mo de fe tedo mo do lode titi wonu omi funfun ka kiri gbogbo aye yipo ni won ni ka pe maye gun pe ko tete wa ba wa se bo ti se ni josi won ran ti pe omo ni ni olafogun sile to po anare buroti mi makinde ko fi gba kan lo si ilu oyinbo lo ba won gbalẹ ko si lo si ilu oyinbo lo ba won woke bi won ba ti de amọ won ni gboro anare buroti mi makinde oun la le lo to le soju wa nile igbimọ asofin abuja ni aso frep abuja to ba se pa molu abi la nfe gbogbo lowo ogbo ni jibiti won o le sasaju wa awon apamo lekun jaye o le ran fe lowo e je ka ronu wo ka to dibo ologun dudu si nbo mi oide bo fe ka mo prepare okan wa fojo waju wa ni enikan o gbodo wa fi singlet bo wa lojumo ati mo makinde tele tele awon ase yori onare buroti mi makinde nigba to wa ni legbi ma sofin alabesekele gbogbo re patapata ni won si salaye fun ko wa o se gudugudu meje ko si bi to wa ja erin re ode ka je ni mimo ka jolododo atolu fokansin baba ni la oga ni lasa onare buroti mi makinde o nbo mode se o lopolo o si nberu aga awa mo bi to ti rowo elewon kan ogbagbe owo sinu account re ko to rowo na a mo bi to ti rowo ko to lo dije oselu ile epo lo n wa nnpc lo wa koko wo ga won sa lo roti mi makinde omo nini ola o sise owo to fi polongo ni kojale onile bo ti eleyin onare bu roti mi makinde mayegun ife wara oun lo ni ka ki oye tola ti se gomina lowo lowo oni ka yale fe lese kan ka tun ki omi sore oni ka ki onare bu famure wa ka ki onare bu famodu pe won ku ipalemo eto idibo ti nbo kankan koluwa o fun wa layo nbe.